àwọn èrò fò bọ́lẹ̀ lójú fèrèsé ọkọ̀ ojú irin gọ́ngọ́sọ. ìjàmbá ọkọ̀ ojú irin kan tí ṣokùnfà ikú èèyàn 15 ní ìlà oòrùn orílẹ̀-èdè Ethiopia gẹ́gẹ́ bí àwọn aláṣẹ orílẹ̀-èdè náà ṣe sọ. níṣẹ́ ni àwọn èrò ń sáré fò bọ́ sílẹ̀ nínú ọkọ̀ náà lẹ́yìn tó yẹ̀ bàrà kúrò ní ojú ọ̀nà rẹ̀ ní agbègbè Shinile kó tó forí sọ ọkọ̀ ojú irin míì. iye èèyàn tó farapa níbi ìjàmbá náà ni kò tí ì yé ẹnìkankan o, ṣùgbọ́n àwọn iléeṣẹ́ ìròyìn abẹ́lé sọ pé àwọn èèyàn tó farapa wà láàrin 27 sí 29. àwọn àwòrán tí àwọn iléeṣẹ́ ìròyìn abẹ́lé fi sórí ẹ̀rọ ayélujára ṣàfihàn bí ara ọkọ̀ ojú irin náà ṣe dojúdé. ohun tó ṣokùnfà ìjàmbá ọkọ̀ ojú irin náà ni pé ọkọ̀ ojú irin ọ̀hún kò dára tó bẹ́ẹ̀ mọ́ nítorí pé ó ti gbó tí kò sì lè gba èrò tó wúwo. a gbọ́ pé ohun tó ṣokùnfà ìjàmbá ni àpọ̀jù ẹrù àti èrò. kọmíṣánná fún ẹkùn náà Jibril Omar ló sọ fún iléeṣẹ́ ìròyìn ní Somali. ó sọ pé ọkọ̀ ojú irin náà kó àwọn èrò àti ẹrù bíi ìrẹsì àti òróró. lára àwọn èrò tó wà nínú ọkọ̀ náà ni àwọn ọ̀dọ́ tó sì jẹ́ pé wọ́n sáré fò bọ́ sílẹ̀ nínú ọkọ̀ náà. Omar ló sọ bẹ́ẹ̀. ó fi kún pé ọkọ̀ ojú irin náà ló ń ṣe ìrìn àjò láàrin Dewele àti Direndawa kó tó di pé ìjàmbá ọ̀hún wáyé. agbẹnusọ fún ìjọba ẹkùn Somali Mohammed Adem sọ pé gbogbo àwọn tó pàdánù ẹ̀mí wọn àti àwọn tó farapa ni wọ́n ti kó kúrò níbi ààyè tí ìjàmbá náà ti wáyé o. ó fi kún pé ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ohun tó ń ṣokùnfà ìjàmbá náà. ìjàmbá ọkọ̀ ojú irin kì í sábà wáyé lórílẹ̀‐èdè Ethiopia o, tó jẹ́ orílẹ̀‐èdè tí èrò pọ̀ sí jùlọ nílẹ̀ adúláwọ̀. ẹkùn Somali ni ó tóbi jùlọ ní Ethiopia tó sì jẹ́ pé àwọn èèyàn Somali ló ń gbé níbẹ̀ jùlọ. ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì Jígí Alára. ẹ máa pẹ̀ka, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn. ètò tó máa ní lọ́yẹ̀ wà ń bẹ̀. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. ìkànnì Jígí Alára 16 bàbá gbogbo.